Mika orí kìíní. Ọ̀rọ̀ Olúwa tí ó tọ̀ Mika ará Morasti wá lé ọjọ́ Jótámù, Ahasi àti Hezekiah àwọn ọba Juda tí ó rí ní ti Samaria àti Jerusalemu. Ìpohùnréré ẹkún nítorí Samaria àti Jerusalemu. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin èèyàn, fetísílẹ̀, ìwọ ilẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀, sì jẹ́ kí Olúwa Ọlọ́run ṣe ẹlẹ́rìí sí yín, Olúwa láti inú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀ wá. Nítorí, wò ó, Olúwa jáde láti ipò rẹ̀ wá, yóò sì sọ̀kalẹ̀, yóò sì tẹ àwọn ibi gíga ayé mọ́lẹ̀. Àwọn òkè ńlá yóò sì yọ́ lábẹ́ rẹ̀, àwọn àfonífojì yóò sì pínyà, bí idà níwájú iná, bí omi ti gbá lọ níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́. Nítorí ìrékọjá Jákọ́bù ní gbogbo èyí, àti nítorí ẹ̀ṣẹ̀ ilé Ísírẹ́lì. Kí ni ìrékọjá Jákọ́bù? Samaria ha kọ́? Kí sì ni àwọn ibi gíga Júdà? Jerúsálẹ́mù ha kọ́? Nítorí náà ni èmi ó ṣe Samaria bí òkìtì pápá àti bí gbígbìn àjàrà. Èmi ó sì gbá àwọn òkúta rẹ̀ dànù sínú àfonífojì, èmi ó sì ṣí àwọn ìpalẹ̀ rẹ̀ sílẹ̀. Gbogbo àwọn ère fífín rẹ̀ ni a ó sì run wómúwómú, gbogbo àwọn ẹ̀bùn rẹ̀ ni a ó sì fi iná sun. Gbogbo àwọn òrìṣà rẹ̀ ni èmi ó sọ di ahoro, nítorí tí ó kó jọ láti inú ẹ̀bùn panṣágà wá, wọn ó sì padà sí ẹ̀bùn panṣágà. Nítorí èyí ni èmi ó ṣe pohùnréré, tí èmi ó sì máa hu, èmi ó sì lọ ní ẹsẹ̀ lásán àti ní ìhòhò. Èmi ó pohùnréré bíi dragoni, èmi ó sì máa ké ìdárò bí àwọn ọmọ ògòǹgò. Nítorí tí ọgbẹ́ rẹ̀ jẹ́ aláìléèwòtán, nítorí tí ó wá sí Júdà, ó dé ẹnu bodè àwọn ènìyàn mi, àní sí Jerúsálẹ́mù. Ọ̀tá súnmọ́ Jerúsálẹ́mù. Ẹ má ṣe sọ ní Gátì, ẹ má ṣe sọkún rárá. Ní ilé Afra mo yí ara mi nínú ekuru. Ẹ kọjá lọ, ìwọ ará Sáfírì, pẹ̀lú ìtìjú rẹ ní ìhòhò. Ará Sáánánì kò jáde wá. Ọ̀fọ̀ Bẹ́tísẹ́lì yóò gba ìdúró rẹ̀ lọ́wọ́ yín, nítorí ará Márọ̀tì ń retí ire, ṣùgbọ́n ibi sọ̀kalẹ̀ ti ọ̀dọ̀ Olúwa wá sí ẹnubodè Jerúsálẹ́mù. Ìwọ ará Lákísì, di kẹ̀kẹ́ mọ́ ẹranko tí ó yára, ó ní ìbẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ sí ọmọbìnrin Síónì, nítorí a rí ìrékọjá Ísírẹ́lì nínú rẹ̀. Nítorí náà ni ìwọ ṣe fi ìwé ìkọ̀sílẹ̀ fún Mórésétì-Gátì. Àwọn ilé Aksibu yóò jẹ́ èké sí àwọn ọba Ísírẹ́lì. Síbẹ̀, èmi ó mú àrólé kan fún ọ wá, ìwọ ará Márésà. Ògo Ísírẹ́lì yóò wá sí Adúlámù. Sọ ara rẹ di apárí, sì rẹ irun rẹ nítorí àwọn ọmọ rẹ ẹlẹgẹ́. Sọ apárí rẹ di gbòòrò bí idì, nítorí a dì wọ́n nígbèkùn lọ kúrò lọ́dọ̀ rẹ. Mika orí kejì. Ìjìyà fún àwọn tí wọ́n ní àwọn tálákà lára. Ègbé ni fún àwọn tí ń gbìmọ̀ àìṣedéédé, tí ń ṣiṣẹ́ ibi lórí àkéte wọn. Nígbà tí ojúmọ́ mọ́ wọ́n ń ṣe é, nítorí pé ó wà ní agbára ọwọ́ wọn. Wọ́n sì ń ṣe ojú kòkòrò oko, wọ́n sì ń fi ipá gbà á, àti ilé wọn a sì mú wọn lọ. Wọ́n sì ní ènìyàn lára àti ilé rẹ̀, àní ènìyàn àti ìní rẹ̀. Nítorí náà báyìí ni Olúwa wí, kíyèsí, èmi ń gbìmọ̀ ibi sí ìdílé yìí, nínú èyí tí ọrùn yín kì yóò lè yọ, bẹ́ẹ̀ ni ẹ̀yin kì yóò fi ìgbéraga lọ. Nítorí àkókò ibi nìyí. Ní ọjọ́ náà ni ẹnìkan yóò pa òwe kan sí yín, yóò sì pohùnréré ẹkún kíkorò pé, ní kíkó a kó wọn tán. Òun ti pín ìní ènìyàn mi. Báwo ni o ti ṣe mú kúrò lọ́dọ̀ mi? O ti pín oko wa fún àwọn tí ó yapa. Nítorí náà, ìwọ kì yóò ní ẹnìkan tí yóò ta okùn nípa ìbò nínú ìjọ ìyìn Olúwa. Wọ́n ní, ẹ má ṣe sọtẹ́lẹ̀. Wọn ó sọtẹ́lẹ̀. Bí wọn kò bá sọtẹ́lẹ̀ báyìí, ìtìjú kì yóò kúrò. Ìwọ ẹni tí à ń pè ní ilé Jákọ́bù, ẹ̀mí Olúwa á bùkún bí?
iṣẹ́ rẹ̀ há nìwọ̀nyí. Ọ̀rọ̀ mi kò wá ṣe rere fún ẹni tí ń rìn déédéé bí? Àti níjẹ̀ló àwọn ènìyàn mi dìde bí ọ̀tá sí mi. Ẹ̀yin ti bọ́ ẹ̀wù àti aṣọ ìbora kúrò lọ́dọ̀ àwọn tí ń kọjá lé àìléwu, bí àwọn ẹni tí ó kọ ogun sílẹ̀. Obìnrin àwọn èèyàn mi ni ẹ̀yin ti lé jáde kúrò ní ilé wọn dáradára. Ẹ̀yin ti gba ògo mi kúrò lọ́wọ́ àwọn ọmọ wọn láéláé. Ẹ dìde, kí ẹ sì máa lọ, nítorí pé èyí kìí ṣe ibi ìsinmi, nítorí tí ó jẹ́ aláìmọ́. Yóò pa yín run, àní ìparun kíkorò. Bí èèyàn kan tí ń rìn nínú ẹ̀mí àti ìtànjẹ bá ṣèké, wípé èmi ó sọ àsọtẹ́lẹ̀ ti ọtí wáìnì àti ọtí líle fún ọ, òun ni ó tilẹ̀ ṣe wòlíì àwọn ènìyàn yìí. Ní kíkó èmi ó kó yín jọ, ìwọ Jákọ́bù, gbogbo yín. Ní gbígbá èmi ó gbá ìyókù Ísírẹ́lì jọ. Èmi ó sì tò wọ́n jọ pọ̀ gẹ́gẹ́ bí àgùntàn Bósra, gẹ́gẹ́ bí ọ̀wọ́ ẹran nínú agbo wọn. Wọn ó sì pariwo ńlá nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni tí ń fọ́ni ti dìde níwájú wọn. Wọ́n ti fọ́, wọ́n kọjá láàrin ibodè, wọ́n sì ti jáde lọ nípa rẹ̀. Ọba wọn ó sì kọjá lọ níwájú wọn. Olúwa ni yóò sì ṣe olórí wọn. Mika orí 3. Mika bá àwọn olórí Ísírẹ́lì wí. Èmi sì wí pé, gbọ́, èmi bẹ̀ yín, ẹ̀yin olórí ní Jákọ́bù, àti ẹ̀yin alákòóso ilé Ísírẹ́lì. Tiyín kìí ṣe láti mọ ìdájọ́ bí? Ẹ̀yin tí ó kórìíra ire, tí ẹ sì fẹ́ ibi, tí ẹ já àwọ̀ ara wọn kúrò lára wọn, àti ẹran ara wọn kúrò lé egungun wọn. Àwọn ẹni tí ó jẹ ẹran ara àwọn ènìyàn mi pẹ̀lú, tí wọ́n sì họ àwọ̀ ara wọn kúrò lára wọn. Wọ́n ó sì fọ́ egungun wọn, wọ́n sì ké wọn wẹ́wẹ́, bíi ti ìkookò, àti gẹ́gẹ́ bí ẹran nínú odù. Nígbà náà ni wọ́n ó kígbe pé Olúwa, ṣùgbọ́n òun kì yóò gbọ́ tiwọn. Òun ó tilẹ̀ pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ wọn lé àkókò náà, gẹ́gẹ́ bí wọ́n ti hùwà aláìfírí nínú gbogbo ìṣe wọn. Báyìí ni Olúwa wí ní ti àwọn wòlíì tí ń ṣì àwọn ènìyàn mi lọ́nà, tí ń fi eyín wọn buni sán, tí ó sì ń kígbe wípé àlàáfíà, òun ẹni tí kò fi nǹkan sí wọn lé ẹnu. Àwọn náà sì múra ogun sí i. Nítorí náà ooru yóò rú wọn, tí ẹ̀yin kì yóò fi rí ìran. Òkùnkùn yóò sì kún fún yín, tí ẹ̀yin kì yóò fi lè sọ tẹ́lẹ̀. Oòrùn yóò sì wọ̀ lórí àwọn wòlíì, ọjọ́ yóò sì ṣókùnkùn lórí wọn. Ojú yóò sì ti àwọn aríran, àwọn alásọtẹ́lẹ̀ náà yóò sì dààmú. Nítòótọ́ gbogbo wọn ó bo ètè wọn, nítorí ìdáhùn kò sí láti ọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nítòótọ́ èmi kún fún agbára nípa ẹ̀mí Olúwa, àti fún ìdájọ́, àti fún ipá, láti sọ ìrékọjá Jákọ́bù fún, àti láti sọ ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì fún. Gbọ́ èyí, èmi bẹ̀ yín, ẹ̀yin olórí ilé Jákọ́bù, àti àwọn alákòóso ilé Ísírẹ́lì, tí ó kórìíra ìdájọ́, tí ó sì yí òtítọ́ padà, tí ó fi ẹ̀jẹ̀ kọ Síónì àti Jerúsálẹ́mù pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀. Àwọn olórí rẹ̀ ń ṣe ìdájọ́ nítorí èrè, àwọn àlùfáà rẹ̀ ń kọ́ni fún ọ̀yà, àwọn wòlíì rẹ̀ ń sọtẹ́lẹ̀ fún owó. Síbẹ̀ ni wọ́n ń gbẹ́kẹ̀lé Olúwa, wípé Olúwa kò wà láàrin wa, ibi kan kì yóò bá wa. Nítorí náà, nítorí yín ni a ó ṣe ro Síónì bí oko, Jerúsálẹ́mù yóò sì di òkìtì, àti òkè ńlá ilé bí ibi gíga igbó. Mika orí 4. Ìjọba àlàáfíà Olúwa tí ó kárí ayé. Yóò sì ṣe ní ọjọ́ ìkẹyìn, a ó fi òkè ilé Olúwa kalẹ̀ lórí àwọn òkè ńlá, a ó sì gbé e ga ju àwọn òkè kéékèèké lọ. Àwọn èèyàn yóò sì máa wọ̀ sínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yóò sì wá, wọn ó sì wí pé, ẹ wá, ẹ jẹ́ kí a gòkè lọ sí òkè ńlá Olúwa, àti sí ilé Ọlọ́run Jákọ́bù. Òun ó sì kọ́ wa lé ọ̀nà rẹ̀, àwa ó sì máa rìn ní ipa ọ̀nà rẹ̀. Nítorí láti Síónì ni òfin yóò ti jáde lọ,
àti ọ̀rọ̀ Olúwa láti Jerúsálẹ́mù. Òun ó sì ṣe ìdájọ́ láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Yóò sì bá alágbára orílẹ̀-èdè réré wí. Wọ́n sì fi idà wọn rọ ọ̀bẹ irin ìtúlẹ̀, àti ọ̀kọ̀ wọn rọ dòjé. Orílẹ̀-èdè kì yóò gbé idà sókè sí orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ni wọn kì yóò kọ́ ogun jíjà mọ́. Ṣùgbọ́n wọn ó jókòó olúkúlùkù lábẹ́ àjàrà rẹ̀ àti lábẹ́ igi ọ̀pọ̀tọ́ rẹ̀. Ẹnìkan kì yóò sì dáyà fò wọ́n, nítorí ẹnu Olúwa àwọn ọmọ ogun lé ó ti sọ ọ́. Nítorí gbogbo àwọn ènìyàn ni yóò máa rìn, olúkúlùkù ní orúkọ Ọlọ́run tirẹ̀. Àwa ó sì máa rìn ní orúkọ Olúwa Ọlọ́run wa láé àti láéláé. Ísírẹ́lì yóò padà láti oko ẹrú. Lí ọjọ́ náà, lí Olúwa wí, lí èmi ó kó amúkùn, èmi ó sì ṣa ẹni tí a lé jáde, àti ẹni tí èmi ti pọ́n lójú jọ. Èmi ó sì dá àwọn amúkùn sí fún ìyókù. Èmi ó sì sọ ẹni tí a tanù réré di orílẹ̀-èdè alágbára. Olúwa yóò sì jọba lórí wọn lí òkè ńlá Síónì láti ìsinsìnyí lọ, àti sí i láéláé. Àti ìwọ, ilé ìṣọ́ agbo àgùntàn, odi ọmọbìnrin Síónì, sí ọ̀dọ̀ rẹ ni yóò wà, àní ìjọba ìṣáájú. Ìjọba yóò sì wá sí ọ̀dọ̀ ọmọbìnrin Jerúsálẹ́mù. Ǹjẹ́ kí ni ìwọ á kígbe sókè sí? Ọba kò wá sí nínú rẹ, àwọn ìgbìmọ̀ rẹ ń ṣègbé bí? Nítorí ìrora ti dì ọ́ mú bí obìnrin tí ń rọbí. Máa rọbí, sì bí, ọmọbìnrin Síónì, bí ẹni tí ń rọbí. Nítorí nísinsìnyí ni ìwọ ó jáde lọ kúrò nínú ìlú. Ìwọ ó sì máa gbé inú ìgbẹ́. Ìwọ ó sì lọ sí Bábílónì. Níbẹ̀ ni a ó gbà ọ́. Níbẹ̀ ni Olúwa yóò rà ọ́ padà kúrò lọ́wọ́ àwọn ọ̀tá rẹ. Àti nísinsìnyí, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè gbájọ sí ọ, tí ń wí pé, jẹ́ kí a sọ di àìmọ́, sì jẹ́ kí ojú wa kí ó wo Síónì. Ṣùgbọ́n wọn kò mọ èrò Olúwa, bẹ́ẹ̀ ni òye ìmọ̀ rẹ̀ kò yé wọn. Nítorí òun kó wọn jọ bí ìtì sínú ìpakà. Dìde, sì máa pakà, ìwọ ọmọbìnrin Síónì, nítorí èmi ó sọ ìwo rẹ di irin, èmi ó sì sọ pátákò rẹ di idẹ. Ìwọ ó sì run ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wómúwómú. Èmi ó sì ya èrè wọn sọ́tọ̀ fún Olúwa, àti ìní wọn sí Olúwa gbogbo ayé. Mika, orí 5. Nísinsìnyí, gbá ara rẹ jọ lé ọ̀wọ́, ìwọ ọmọbìnrin ọ̀wọ́. Ó ti dó tì wá, wọn ó sì fi ọ̀pá lu onídàájọ́ Ísírẹ́lì ní ẹ̀rẹ̀kẹ́. Ọlọ́run ṣèlérí láti yan olórí ní Bẹ́tlẹ́hẹ́mù. Àti ìwọ Bẹ́tlẹ́hẹ́mù Éfrátà, bí ìwọ ti jẹ́ kékeré láàrin àwọn ẹgbẹẹgbẹ̀rún Júdà, nínú rẹ ni ẹni tí ó jẹ́ olórí ní Ísírẹ́lì yóò ti jáde tọ̀ mí wá. Ìjáde lọ rẹ̀ yóò sì jẹ́ láti ìgbàanì, láti ayérayé. Nítorí náà ni yóò ṣe jọ̀wọ́ wọn lọ́wọ́, títí di àkókò tí ẹni tí ń rọbí yóò fi bí. Ìyókù àwọn arákùnrin rẹ yóò sì padà wá sọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Òun ó sì dúró, yóò sì máa jẹ́lé agbára Olúwa, ní ọláńlá orúkọ Olúwa Ọlọ́run rẹ̀. Wọn ó sì wá, nítorí nísinsìnyí ni òun ó tóbi títí dé òpin ayé. Eléyìí ni yóò jẹ́ àlàáfíà, nígbà tí ará Asiria yóò wá sí ilẹ̀ wa, nígbà tí yóò sì tẹ àwọn ààfin wa mọ́lẹ̀. Nígbà náà ni àwa ó gbé olùṣọ́ àgùntàn 7 dìde sí i, àti olórí èèyàn 8, ìdásílẹ̀ àti ìjìyà. Wọn ó sì fi idà pa ilẹ̀ Asiria run, àti ilẹ̀ Nímóródù ní àbáwọ inú rẹ̀. Yóò sì gbà wá lọ́wọ́ ará Asiria nígbà tí a bá wọ ilẹ̀ wa, àti nígbà tí ó bá tẹ agbègbè wa mọ́lẹ̀. Ìyókù Jákọ́bù yóò sì wà láàrin ọ̀pọ̀ èèyàn bí ìrì láti ọ̀dọ̀ Olúwa wá, bí ọ̀wàrà òjò lórí koríko, tí kìí dára dúró de ènìyàn, tí kìí sì dúró de àwọn ọmọ èèyàn. Ìyókù Jákọ́bù yóò sì wà láàrin àwọn kèfèrí, láàrin ọ̀pọ̀ ènìyàn bí kìnìún, láàrin àwọn ẹranko igbó, bí ọmọ kìnìún láàrin agbo àgùntàn. Èyí tí, bí ó bá là á já, tí tẹ̀ mọ́lẹ̀, tí sì fà á ya pẹ́rẹpẹ̀rẹ, kò sí ẹni tí yóò gbà á là.
A ó gbé ọwọ́ rẹ sókè sórí àwọn ọ̀tá rẹ. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ lé a ó sì ké kúrò. Yóò sì ṣe lé ọjọ́ náà ni Olúwa wí, tí èmi ó ké àwọn ẹṣin rẹ kúrò láàrin rẹ. Èmi ó sì pa àwọn kẹ̀kẹ́ ogun rẹ run. Èmi ó sì ké ìlú ńlá ilẹ̀ rẹ kúrò. Èmi ó sì ti gbogbo odi rẹ ṣubú. Èmi ó sì ké ìwàjẹ́ rẹ kúrò lọ́wọ́ rẹ. Ìwọ kì yóò sì ní aláfọ̀ṣẹ mọ́. Ère fífín rẹ pẹ̀lú lé èmi ó ké kúrò. Àwọn ère rẹ kúrò láàrin rẹ. Ìwọ kì yóò sì máa sin iṣẹ́ ọwọ́ rẹ mọ́. Èmi ó tú igbó òrìṣà rẹ kúrò láàrin rẹ. Èmi ó sì pa àwọn ìlú rẹ run. Èmi ó sì gbẹ̀san ní ìbínú àti ìrunú lára àwọn kèfèrí tí wọn kò tí ì gbọ́ rí. Mika orí 6. Ọlọ́run bá Ísírẹ́lì rojọ́. Ẹ gbọ́ nísinsìnyí ohun tí Olúwa wí. Dìde, bá òkè ńlá wíjọ́, sì jẹ́ kí òkè kéékèèké gbóhùn rẹ. Ẹ gbọ́ ẹjọ́ Olúwa, ẹ̀yin òkè ńlá, àti ẹ̀yin ìpìlẹ̀ ilẹ̀ ayé. Nítorí Olúwa ń bá àwọn ènìyàn rẹ̀ wíjọ́, yóò sì bá Ísírẹ́lì rojọ́. Ènìyàn mi, kí ni mo fi ṣe ọ́? Àti nínú kí ni mo fi dá ọ lé agara? Dáhùn sí i. Nítorí mo ti mú ọ gòkè láti Íjíbítì wá, mo sì rà ọ padà láti ilé ẹrú wá. Mo sì rán Mósè, Árónì àti Míríámù síwájú rẹ. Ènìyàn mi, rántí nísinsìnyí ohun tí Bálákì ọba Móábù gbèrò, àti ohun tí Bálámù ọmọ Béórì dá a lóhùn láti Sítìmù títí dé Gilgali, kí ẹ bá lè mọ òdodo Olúwa, ohun tí Olúwa fẹ́ kí a ṣe. Kí ni èmi ó mú wá síwájú Olúwa, tí èmi ó fi tẹ ara mi ba níwájú Ọlọ́run gíga? Kí èmi á wá síwájú rẹ pẹ̀lú ẹbọ sísun, pẹ̀lú ọmọ màlúù ọlọ́dún kan. Inú Olúwa yóò á dùn sí ẹgbẹẹgbẹ̀rún àgbò, tàbí sí ẹgbẹẹgbàárùn ìsàn òróró. Èmi ó á fi àkọ́bí mi fún ìrékọjá mi, irú ọmọ inú mi fún ẹ̀ṣẹ̀ ọkàn mi. A ti fi hàn ọ́, ìwọ ènìyàn, ohun tí ó dára àti ohun tí Olúwa ń béèrè lọ́wọ́ rẹ, bí kò ṣe kí o ṣe òtítọ́, kí o sì fẹ́ àánú, àti kí o sì rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ. Ohùn Olúwa kígbe sí ìlú náà, ọlọ́gbọ́n yóò sì rí orúkọ rẹ̀. Ẹ gbọ́ ọ̀pá náà, àti ẹni tí ó yàn án. Ìṣúra ìwà búburú á wà ní ilé ènìyàn búburú síbẹ̀, àti òṣùwọ̀n àìkún tí ó jẹ́ ohun ìbínú. Kí èmi á kà wọ́n sí mímọ́ pẹ̀lú òṣùwọ̀n búburú, àti pẹ̀lú àpò òṣùwọ̀n ẹ̀tàn. Tí àwọn ọlọ́rọ̀ rẹ kún fún ìwà ipá, àti àwọn tí gbé inú rẹ ti sọ̀rọ̀ èké, ahọ́n wọn sì kún fún ẹ̀tàn lé ẹnu wọn. Nítorí náà ni èmi ó ṣe mú ọ ṣàìsàn ní lílù ọ́, ní sísọ ọ́ dahoro nítorí ẹ̀ṣẹ̀ rẹ. Ìwọ ó jẹun, ṣùgbọ́n ìwọ kì yóò yó. Ìdábẹ̀ yóò wà láàrin rẹ. Ìwọ ó kó kúrò, ṣùgbọ́n ìwọ kì yóò lọ láìléwu, àti èyí tí ó kó lọ lé èmi ó fi fún idà. Ìwọ ó gbìn, ṣùgbọ́n ìwọ kì yóò ká. Ìwọ ó tẹ igi ólífì, ṣùgbọ́n ìwọ kì yóò fi òróró kunra, àti èso àjàrà, ṣùgbọ́n ìwọ kì yóò mu ọtí wáìnì. Nítorí tí a pa àṣẹ Ómírì mọ́, àti gbogbo iṣẹ́ ilé Áhábù, ẹ sì rìn ní ìmọ̀ wọn, kí ẹ̀mí bá lè sọ ọ́ di ahoro, àti àwọn tí ń gbé inú rẹ di ẹ̀gàn. Ẹ̀yin ó sì ru ẹ̀gàn ènìyàn mi. Mika orí 7. Ìwà ìbàjẹ́ Ísírẹ́lì. Ègbé ni fún mi, nítorí èmi dàbí ìkójọpọ̀ èso ẹ̀rùn, bí èsẹ́ ìkórè èso àjàrà. Kò sí ìtí kan láti jẹ, àkọ́so tí ọkàn mi ń fẹ́. Onínúrere ti run kúrò lé ayé. Kò sì sí olótìtọ́ kan nínú èèyàn. Gbogbo wọn ba fún ẹ̀jẹ̀, olúkúlùkù wọn fi àwọ̀n dẹ arákùnrin rẹ̀. Ọwọ́ wọn ti múra tán láti ṣe búburú. Olórí ń béèrè, onídàájọ́ sì ń béèrè fún ẹ̀san. Ẹni ńlá ń sọ ìrò ìkà rẹ̀,
wọ́n sì ń yí ipò. Ẹni tí ó sàn jùlọ nínú wọn dàbí ẹ̀gún. Ìdúróṣinṣin jùlọ mú ju ẹ̀gún ọgbà lọ. Ọjọ́ àwọn olùṣọ́ rẹ̀ àti ti ìbẹ̀wò rẹ̀ dé. Nísinsìnyí ni ìdààmú wọn ó dé. Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́. Ẹ má sì gbẹ́kẹ̀lé amọ̀nà kan. Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tí ó sùn ní ọ̀kan àyà rẹ. Nítorí ọmọkùnrin ń ṣàìbọ̀wọ̀ fún bàbá. Ọmọbìnrin dìde sí ìyá rẹ̀. Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀. Ọ̀tá olúkúlùkù ni àwọn ará ilé rẹ̀. Nítorí náà, èmi ó ní ìrètí sí Olúwa. Èmi ó dúró de Ọlọ́run ìgbàlà mi. Ọlọ́run mi yóò gbọ́ tèmi. Olúwa mú ìgbàlà wá. Má yọ̀ mí, ìwọ ọ̀tá mi. Nígbà tí mo bá ṣubú, èmi ó dìde. Nígbà tí mo bá jókòó lé òkùnkùn, Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Èmi ó ru ìbínú Olúwa, nítorí èmi ti dẹ́ṣẹ̀ sí i, títí yóò fi gba ẹjọ́ mi rò, tí yóò sì ṣe ìdájọ́ mi. Yóò sì mú mi wá sí ìmọ́lẹ̀, èmi ó sì rí òdodo rẹ̀. Nítorí ọ̀tá mi yóò rí, ìtìjú yóò sì bo ẹni tí ó wí pé, níbo ni Olúwa Ọlọ́run rẹ̀ wà? Ojú mi yóò rí, nísinsìnyí ni yóò di ìtẹ̀mọ́lẹ̀ bí ẹrẹ̀ ìta. Ọjọ́ tí a mọ odi rẹ̀, ọjọ́ náà ni àṣẹ yóò jìnnà réré. Ọjọ́ náà ni wọ́n sì ti Asiria wá sọ́dọ̀ rẹ̀, àti láti ìlú olódi, àti láti ilé ìṣọ́ agbára títí dé odò, àti láti òkun dé òkun, àti òkè ńlá dé òkè ńlá. Ilẹ̀ náà yóò di ahoro fún àwọn tí ń gbé inú rẹ̀, nítorí èso ìwà wọn. Àánú Olúwa lórí Ísírẹ́lì. Fi ọ̀pá bọ́ èèyàn agbo ìní rẹ, tí ń dágbé inú igbó láàrin Kámẹ́lì. Jẹ́ kí wọ́n jẹ ní Báṣánì àti Gíleádì bíi ọjọ́ ìgbàanì. Bí ọjọ́ tí ó jáde ní ilẹ̀ Íjíbítì lèmi ó fi ìyanu hàn. Àwọn orílẹ̀-èdè yóò rí, ojú ó sì tì wọ́n nínú gbogbo agbára wọn. Wọ́n ó sì fi ọwọ́ lé ẹnu, etí wọn ó sì di. Wọ́n ó lá erùpẹ̀ bí ejò. Wọ́n ó sì jáde kúrò nínú ihò wọn bí ekòló ilẹ̀. Wọ́n ó bẹ̀rù Olúwa Ọlọ́run wa. Wọ́n ó sì bẹ̀rù nítorí rẹ̀. Ta ni Ọlọ́run bí ìwọ, tí ó dárí àìṣedéédé jì, tí ó ń ré ìyókù ìní rẹ̀ kọjá? Kò dá ìbínú rẹ̀ dúró títí láé, nítorí òun ní inú dídùn sí àánú. Yóò yí padà, yóò ní ìyọ́nú sí wa, yóò sì tẹ àìṣedéédé wa ba. Ìwọ ó sì sọ gbogbo ẹ̀ṣẹ̀ wa sínú ọ̀gbun òkun. Ìwọ ó fi òtítọ́ fún Jákọ́bù, àánú fún Ábúráhámù, tí ìwọ ti búra fún àwọn baba wa láti ọjọ́ ìgbàanì.